ó ń bọ̀. olè. Owó la soge bí òṣòwò fàárí òsì. owó la fi gbé ọkà rè. Ọ. Sẹ́mi ni ẹ̀ta ló kù. Bàbá wa Sọdíkì ni Sọdíkì. Ọ̀bọ ń gbọ́ bọ́ọ̀gọ̀ pẹ́. Kì í wọ́n sí. Kìí sòwe. Bọ̀dá àmọ́ ni. Ọ̀rọ̀ dára tá a sọ tán lẹ́ẹ̀kan ní bàbá mi tó rántí o. Ó yá ẹ ní sùúrù fún mi o, ẹ ní sùúrù o. Ẹ tó rántí ìgbòho dára tá a sọ lẹ́ẹ̀kan. Ẹ ṣe sọ pé ìyá arísí ta ráìsì ó tòró ó torí ẹja dáadáa. Ọmọ tí a lè tó bá. Ẹ jẹ́ kí n ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ọ̀tàlélẹ́gbèje òsì níbẹ̀ láyé. Ọdẹ kógún, aláyò kọ́gbọ̀n. Inú mi máa ṣe ló kú. Mo lè ní rí àwọn òwe ńláńlá ẹ̀. Kẹ́ ẹ lọ sún òwe. Àwọn méjèèjì náà wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn yẹn. Wọ́n burú bí. Bí àpáàrà ni. Olóòtú ẹjẹ́ kan tún òwe wọn pa. Ẹjẹ́ kan tún òwe pa. Ẹ fẹ́ kọ́lẹ̀. Mo sọ wípé ọ̀tàlélẹ́gbèje òsì níbẹ̀ láyé. Ọdẹ kó ogún, aláyò kó ọgbọ̀n. Tínú mi máa ṣe ló kó yòókù. Tínú máa ṣe òun ló kó yòókù. Ọ̀yá ọpẹ́. Pí. Ẹ bá àwọn àgbà bọ̀ wọ́n ní pẹ̀lẹ́ làápà mú kúrò pẹ̀lẹ́. Kòkòrò tó bá bà sọmọkùnrin lẹ́pọ̀n ó ti dàfẹ̀lẹ̀ pa bí bẹ́ẹ̀ kọ́ ló gbẹ̀yìn yọ. Kòkòrò tó bá ṣe kí ni tó bá bá ọmọkùnrin lẹ́pọ̀n ó ti falẹ̀ ó ti fi. Ó dàfẹ̀lẹ̀ ndúùsì fún yín o ndúùsì. Ọ̀yá o ní ọkọ̀ wọ̀gìnì. Àríyọ̀ ló kù rí. Àríyọ̀ sọ̀lá. Ẹgbẹ́rí wa rí. Àríyọ̀ ọ̀yá. Mo fẹ́ wo tí rí bẹ̀rẹ̀ tí mo ká fi gbòwe ni. Gbé tó sí á. Rí. Ọ̀yá gbà. Ọ̀yá èmi ló kù. Mo ń bọ̀ ṣe sí fún mi. Mo fẹ́ ká wo tí rí bẹ̀rẹ̀ ni. Fún mi kọ́. Bí n tí ọ síwájú ká mọ̀ pé. Kílẹ̀ wí. Àwọn àgbà bọ̀ wọ́n ní ràdàràdà kì í bá ní lágbà tàbí ràdàràdà kì í bá ní lágbà. Kékeré tí ń bá ní lọ. Ẹ̀yẹ yìí gbé. Ẹ̀yẹ tí mo múra ayé tẹ̀lé kò parí tí. Ọ̀yá o. Sí. Ọkọ̀ wọ̀gìnì. Kílẹ̀ pé. Rí. Sí. Mo ń bọ̀ olóòtú. Ọ̀yá. Ẹjẹ́ sọ. Òróró ni Ọ̀yá ẹjẹ́ sọ ẹ máa sọ mí ẹ máa sọ ilé tó kàn mí. Ṣé kí n sọ? Ọ̀yá ẹ̀ sọ ń gbà wọ́n sọ mọ́. Sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ọ̀yá ọpẹ́. Kílẹ̀ pé. Sí àkọ́kọ́ ni mo kọ́kọ́ sọ. Sí kìí ló kú àwọn. Sin ló kàn sí sin. Ọ̀dà. ẹsẹ̀ rẹ ti yọ̀ta. Ògùn tó sin ẹsẹ̀ rẹ ti yọ̀ta. Àgbà bọ̀ wọ́n ní. Àwọn tó fa ní kí o. Sàn láàárín ajé ní mú ní ajé tí wọ́n ní sàn láàárín ajé ní mú ní pẹ́kọ̀. Sàn láàárín. Ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ogun kí.
bẹ́ẹ̀ni tí. Kí ló dé tẹ́ gbé mọ́mí Marigold wá sókè mọ́? Àwọn wọn bọ́lẹ̀ fúnra wọn. Ojú òpó wọn ni òdà wọn ti kọ́ ní abẹ́ àríwísí. Àwọn ọmọ. Ọ̀yá kó máa lo bẹ́ẹ̀. Ọ̀yá kó má tutù kó má tutù. Àríyọ̀ tí. Àríyọ̀ tí. Ṣé kí n ràn wọ́n lọ́wọ́? Ẹ patí. Tẹ́ni tèkísà ń ta tán. Ta ló pamọ́ àmì méjèèjì? Ìyá wa Marigold lọ́kọ́ mẹ́nu lé. Bẹ́ẹ̀ ni. Ta ló pa gbogbo? Wúwo lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá. Ó lè bẹ̀rẹ̀ rẹ̀ mọ̀nà. Irọ́ kò sí wúwo bẹ̀rẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá. Wí ló kú bá wọn. Ọ̀yá wí. Ẹ jẹ́ sọ yìí. Wàkàwàkà dìmọ̀ wókòwókò igi ọ̀tọ̀ rọrọ̀. Ó ní gbọ́. Olóṣùwò yìí ó rò pé gbogbo ti rí mi. Wà á rí ti fún yín o. Wàkàwàkà ó dìmọ̀ wókòwókò igi ọ̀tọ̀ rọrọ̀. Ó dà pé yìí ló kù. Ẹ̀yin àgbà lọ ẹbọ. Kèsòwé àbí. Ẹ̀yin àgbà lọ ẹbọ. Èwo ló kù? Ẹ̀yin ju Olódùmarè 100. Ẹ̀yin àgbà lọ ẹbọ. Ẹni yàrá gbóná kò sí sùn. Ọ̀dẹ́ níta lẹ̀. Ìyá ìmọ̀dí ò jẹ́ ká sùn ta. Àṣà ni mo rọ̀ rẹ̀ lókè bí ẹyẹ àdàbà. Kó tó di pa tẹ̀wájú. Mọ̀ ń bọ̀ náà kó tó di pa tẹ̀wájú. Ẹ bá ń kí ọ̀gá mi bàbá Ìbàdàn ẹyinjú Olódùmarè. Ẹyinjú. Bàbá mi ni ẹ. Ṣe fún bàbá. Bàbá o. Gbòsà. Onígbàjẹ́ ọlágbára ṣe ń gbà. Bàbá àwọn ọjọ́ méjì mẹ́ta rè. Ẹ ṣe wọ́n. Gbòsà. Ẹ bá ń kí bàbá mi. Ẹyinjú Elédùmarè. Àṣebáyé o. Ẹ bá ń kí wọn. Ẹ kálẹ̀ bàbá o. Ọkùnrin gbòòlà bínájò láàrò. Ẹ̀yà tí kò sí ti rojú ọ̀nà. Ọkùnrin wàwà wúwó. Níbi olè gbé jàrí olóhùn. Ẹni àti ìgbójú ti rè ojú ọ̀nà. Kò ní bàjẹ́ o, ọgbọ́n ìmọ̀ òye. Ní ọmọ àfihàn ìṣẹ̀wọ̀n ìbàṣà tó lò ní àárò gbókẹ́. Wọ́n ní bàbá rẹ̀ ní bí ẹni. Ọba yọ kí ọmọ oníkìá tíṣẹ̀ ìyẹn àwọn bàbá tó bí yín lọ́mọ Ìbàdàn méṣì ọgọ. Wọ́n máa fi tó ìṣẹ̀wọ̀n Ìbàdàn mọ́jà lé kára wájú lẹ́rú. Níbi olè gbé ń jà rí olóhùn. Ọmọ Ìbàdàn méṣì ọgọ. Ìbàdàn tí ò jáde. Ọyìn lọ́mọ kéèmí ọ̀tọ̀ yẹn mọ́ sí pé ó yẹ gẹ́gẹ́ ọjọ́ tó ṣàláwẹ̀ má gbé ìbò ṣàláwẹ̀ ọmọ oníkẹ́ àmúṣe ìyọmọ àríkèyàn gbọ́ngàn òjò láàárọ̀ mi wẹ̀ ńlẹ̀ arólú. Arólú owó ní ṣe lé àwọn bàbá tẹ ìyẹn ẹ̀ṣà fún ara ògbógbò. Ìbàdàn tí ò jáde yóò bọ̀dẹ̀ ní kì í pé. Ìbàdàn tí ò jáde ní kí ló rọ́ mo máa fi tó èyí yóò kì í gbéwúrẹ́ bẹ́ẹ̀ ni kò kì í gbágùtàn olóbìnrin tó pupa fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹ̀yìn kùlé òkú lògbòdò ìgbà ẹ̀kú. Ẹ ṣeun bàbá mi, ẹ kú àdótì. Ẹ̀yìn júnù Olódùmarè. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé. Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ agbọ́ sásá ogun tí ò ní sá ọmọ agbọ́ yàyà ẹ ṣé o bàbá mi. Ìtú tá a fi pàṣà bàrí igbó súrú tá a fi ń bológun. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá alótòkòkò sáré, àgbàlá Ìbíkúnlé alójòkó lábẹ́ ẹ̀yìn lọ́mọ asúnké bí ẹni súnmọ́. Oní mi òjò òhù ọmọ dọ́gbọ́n yọ ké. Ọlá ẹ̀yìn òjò ọmọ arólówó òjò mọ́ bẹ̀rẹ̀ ni o jíjẹ́ mo ní òfò níbo tẹ̀ kò fi gbalẹ̀ tẹ̀
àárín gbogbo ògbé òfin gbóró tẹ̀ òfin gbalẹ̀ tẹ̀ ẹ wá wàásù egúngún bó ṣe lu káńlá bí àjèrè Olúyọ̀lé ọmọ àjòròsùn. ẹ mọ̀ pé tè níta náà kálukú lójó yàrá lójú ọmọ arégún sí mọdélé Ìbàdàn láti gbé ọkọ. bí yín lọ́mọ Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọdé ọmọ Àtìbà ibẹ̀lẹ̀ tí gbé Ṣọlá lágbára àṣẹ Èdùmàrè yóò máa dùn ní kò wá ní bàjẹ́. ẹ dákun gbogbo lé. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ dákun gbogbo lé. pé ẹ tiẹ̀ wá dúró ti èmi ọmọ yín lórí ètò ẹ ṣeun kò ní bàjẹ́. ẹ dákun gbogbo lé ẹ má bínú o bá a ṣe ń kí bàbá Ìbàdàn tó ń wọlé mo rí i pé àwọn olóhùn oríkì pọ̀ ń bíbá ẹ gan ẹ dákun mi bá ní kẹ́ ẹ bá mi fẹsẹ̀ kan yálé bàbá mi Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ ọlọ́fà àmọ́jọ ni ẹ dákun ẹ tó bá mọ̀ ọ́ kì dáadáa ẹ dákun ẹ dákun. ọyá àríyọ sẹsẹwó ẹjọ́ ẹ ṣe ọ̀kọ̀ọ̀kan báyìí gbọ́. ẹ dákun ara ọbẹ̀ kan bó lẹ̀ ń gbé lọ báyìí bàbá wa bọ̀ kí. ẹ dákun. ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n yòó. àgbà wa búra àgbà tó lọ́mọ lẹ́yìn èka kọtán orin tó lọ́mọdé lólórin àgbàlagbà lónìtàn ó tọpa lódodo bó jẹ́ ti lẹ́kọ̀ọ́ yẹ ọmọ àgbọ̀n yẹn bí lólú ọmọ akúta kó tiran ó tọpa lódodo wọn lẹ́yìn oníjàjàjà bí Oníkòyí kọ́ mọ́ poli díẹ̀ ọmọ ogun lọ́sọ̀ olè kódò òru agbórógun jó níṣẹ́lẹ̀ àwọn bàbá tẹ ẹ̀yìn Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí ń yàrùn ọ̀tẹ̀ ọmọ akúròǹdó ọmọ aṣùn rondo ọmọ àgbààgbà kò yí tó gbọ́jọ́ kú lọ́rẹ̀ ìgbàlù kan ya ilé ọ̀hún lè bà bẹ́ẹ̀ ẹ̀yìn gẹ́gẹ́ ni Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí ń yàrùn ọ̀tẹ̀ àgbà wa búra ẹ má gbọ́dọ̀ yín bọ̀ mú mẹ́ni ẹ fi jọ. ó ṣe é mo dúpẹ́ o bó o kú tí ń wí ní ń gbọ́ o etí mi ò di àbọ̀ mọ̀ pé tí inú ń lejò ń lò ní ẹ̀kọ́ Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n yùn yánbẹ́ ń lólú ọmọ alérí ogun àròní ọ̀wálé Oníkòyí ò sinmi ogun ọmọ ọ̀tàfà kan pààyàn 6 nínú ilé bàbá ẹ̀yìn ni nínú ilé bàbá ẹ̀yìn ni ló tọpa alódodo àgbà wa búra o ọmọ alákó tàbí ran àádọ́je nìkòyí nílé gbọ́n ogun lọ́pàá wọn tí wọ́n fi kọ́ 50 ẹ̀ǹdẹ́sùnlé ẹ̀ǹdẹ́sùnta èjì tó kù lẹ́ẹ̀rí mọ́ nílé bàbá tí wọ́n ti pè yín lọ́mọ Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n yùn ló tọpa alódodo ọmọ àgbà ogun àgbà wa búra ogun kùndùsù fún mi. àgbà wa búra ló tọpa alódodo àwọn lọmọ aṣíjú àpọ̀ eré ìdàgbà sọ́tún àwọn lọmọ àpọ̀ fún yọ̀yọ̀ dàgbọ́ fa alẹ́ ilé ọ̀hún lè bàbá wọn gẹ́gẹ́ níṣe àwọn ló mọ́fà kankan pààyàn 6 ẹnìké jẹ́sẹ̀ ha ló bá dákú ó ní ó má dákú ó ní gbogbo kí n pọ́ ṣùgbọ́n mo fẹ́ràn sí màmá mi ní bó bá délé sọ fún ìyá aya ìdílógúnró ilé ọ̀hún mo fẹ́ kí délé bàbá mi ni lórí bẹ́ẹ̀ yẹn bá kíkò yẹ ẹ̀ṣọ́ títí tí ó délé bàbá mi ò kogi lásán ló lọ ilé ọlọ́yẹ mọ́ ẹ mọ̀ ọjọ́ kìíní ọjọ́ lórí kò yí àgbà wa búra o. ọlọ́yẹ àjíbọ̀kẹ́ èjì lè jẹ ará ọlọ́yẹ mọ̀yẹ bí n bá dìyẹn lọ́wọ́ o nílé ìyá mi ni ìbànújẹ́ yóò ní kàn yín ẹjá ṣe kíní ọ̀hún ẹ má jẹ́ kí kíní ọ̀hún gbètò máa lọ wàláì ẹ má jẹ́ kó gbètò máa lọ ọ̀rọ̀ ọjọ́ mi ẹ gbìyànjú mo gbé kùndùsù àti wàrísì fún yín. ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣeun o gbogbo ẹ ṣe gbogbo ẹgbẹ́ Ìkòyí ilé ó gbè wá o àṣejèrè aṣọjèrè àní sísọ o àní sísọ táyà tọkọ tọmọ tẹbí tará. àṣẹ àmín àwíṣẹ àwọn ọkọ àǹtí adé yìí àtàrà ìwọ̀n ṣẹ̀ṣẹ̀ ju ara wọ́n kàn ń wo àbá yìí náà ni. tọ ọyẹ ẹja tẹ̀wájú lórí ètò ńbọládé àti dórí ayédè ń pè láyédè ayédèládé adórí àti parí adórí yìí mo sọ fún ayé pé mo ti pòwe pé yàrá gbóná kò sí sùn ọ̀dẹ̀dẹ̀ nítalẹ̀ ìrìn àìmọ̀jọ́ jẹ́ ká sùn ta àṣà ni wọ́n dẹ̀dẹ̀ lókè bíi àná mo ti pa ó kú á padà. tọ àti kò ní abalẹ̀ èèyàn ọ̀nà àti gbìyànjú a sì ti papò mọ́ òkun bẹ̀yọ
kẹ́nìkan bá ń dákọ̀ àwọn oṣù tá a ní nínú ọdún méjèèjìlá. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Ògùnpò, Òkúdùn, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. ọjọ́ wo là ń pè ní oṣù wo là ń pè ní oṣù Ògún? Oṣù kílẹ̀ gbé. ẹlòmíì ní kọ́ sọ o ẹ̀yin kọ́ ẹlòmíì ní kọ́ sọ ọ́nà àwọn tó wà nù ilé. tá à ń pè ní kíni. oṣù Ògún, oṣù wo là ń pè lóṣù Ògún? ọ̀rọ̀ ẹ̀tọ́ Ọpẹ́yẹmí. oṣù kẹta ni. bàbá wọ Ọpẹ́yẹmí ẹ máa wo bàbá rẹ. oṣù kẹjọ mọ ni. oṣù kẹjọ ẹ ṣeun. oṣù wo là ń pè ní oṣù Èbìbí? Èbìbí ṣé kí n sọ. ẹ má ti sọ, ẹ jẹ́ àwọn tó wà nù ilé náà sọ. èmi ò mọ̀lé gbẹ́nu sí máìkì ń bì yẹn. oṣù karùn-ún. oṣù karùn-ún ẹ ṣeun. Ẹrẹ́nà ńkọ́, oṣù wo là ń pè ní Ẹrẹ́nà? oṣù kẹta. oṣù kẹta nù. mo gbà. oṣù wo là ń pè ní Òkúdù? Ògúdù. oṣù bí mi nù. Ògúdù oṣù Ògún. oṣù kẹfà. ọmọ ẹ̀ kan kọ́ ni kó tó sọ̀rọ̀. oṣù kẹfà ni. oṣù kẹfà. mo tún gbà. kó tó sọ̀rọ̀ ni. oṣù wo là ń pè ní oṣù Ọ̀wàrà? oṣù kẹwàá. October. iṣẹ́ kọ́ lowó, ẹ máa wọlé. oṣù wo là ń pè ní oṣù Ọ̀wàrà? oṣù kẹwàá. oṣù kẹwàá. ẹ gbá o. October. ta ni ọwọ́ wà èmi ń gbà ẹ kà fúnra yín. oṣù wo lóṣù Bélú? oṣù kọkànlá. oṣù kan kù díẹ̀ kò dín lọ́dún pé ọdún kànlá. oṣù wo là ń pè ní Igbe? Igbe. oṣù kẹrin. oṣù kẹrin. ìlú funfun yóò sàwádìí fẹ́ yìí náà. kùndùsì fún gbogbo yín. ẹ jẹ́ ká sọ̀nkà. ẹ jẹ́ ká pàlọ́. tá a lọ ni. èyí tá a ti mú wá náà ni kò sí èyí tó bá wa lẹ́rù láti mọ̀. ẹ jẹ́ ká pàlọ́. òwe yẹn gan mọ̀ wá kí báyìí. kí lẹ́lẹ́ ń wá kí? òwe. à ń ṣe díje òwe. ẹ mọ̀ wọ ẹ jẹ́ ká pàlọ́. orí mi gan gbé mi lálẹ́. àbá sẹ́kọ̀ọ́ ló wá kí yín o, ẹ káàbọ̀ sára ni wa. iṣẹ́ kọ́ lówó, ẹ káàbọ̀. ẹ pa àlọ́ o, àlọ́ kí ló bọ́ sọ́tò tí ò tán ń wo. abẹ́rẹ́ ni o táǹpì lókè ni àlọ́. àgbà márùn-ún bá Olúfẹ̀ lọ sójú ogun. Olúfẹ̀ àgbà márùn-ún padà wálé, Olúfẹ̀ ò padà wálé. àgbà márùn-ún àwọn márùn-ún sì tó kù wọ́n padà wálé. jíǹde márùn-ún ṣé kí n sọ àbẹ́ mọ́ Asọ̀díkì. ẹ sọ ẹ̀yin làkọ́kọ́. ka ọwọ́ àti òkèlè. iṣẹ́ kọ́ lówó ọmọ ìyá mi. iṣẹ́ kọ́ lówó. ẹ máa wọlé. iṣẹ́ kọ́ lówó tẹ̀rí yọ̀gá wa ni. iṣẹ́ kọ́ lówó ẹ̀ kalẹ̀. iṣẹ́ kọ́ lówó àdìbáríkà tẹ̀rí lójú. ẹ kálẹ̀ bàbá ọmọ wa rìn àjò ni o. ọ̀dà ìrìn àjò láwa o. a sọ̀kalẹ̀ láyọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. ẹ wo ìrìn àjò láwa o, a ṣẹ̀dẹ́lú Èkó ni. inú mi dùn láti darapọ̀ mọ́ yín o. òfìrí dákàlà lè kó ní sí dábìlà dẹ́kun. kò burú ẹ sì mú adá nígbà tẹ́ ń lọ. tá a sí. Èkó sì máa dùn báwo.
a lè kó àṣìṣe àti ìgbà. bóyá olúyoko lẹ fẹ́ lọ rèé ṣe.